Baba Rere, kọ́ni tó kọ́ ni láṣẹ Ọlọ́run. Baba Rere, ìwà rere ló ń kọ́ wa láyé. Ọmọdé àgbà ẹ̀ wá ká gbọ́. Baba Rere kọ́ wa ní ìwà tó dára. Daddy. Àjọkẹ́, ó ti ṣe tán? Ìlọ́yà? Ó wọ aṣọ skúl ni? Óò, níjọ́ olè yóò ṣe pátí tí? Ọjọ́ Sátidé? Àwọn ọmọ ìmọ̀ ní ṣe ti ọ lónìí. Ọ̀gbọ́n. Àná ń sọ̀rọ̀ àwọn skúl ilé. Ó dà, ó ti jẹun ẹ. So jẹ́ tán? Jẹ́ tán, dùn náà, kí ló dé tí ìwé fẹ́ jẹun lọ skúl? Kí ló dé ta ló fi ti ẹjọ́? Ìgbà tẹ́mi ń lọ skúl èmi ń jẹun. Kódà bí ọba bẹ́ sí kankan, ẹ̀kọ́ àtàkà. Mo lè bọ́kọ̀ mẹ́rin. Ìwà ló lọ. Gbogbo tó kù lọ́wọ́ mi. 500 naira. Ngbà. Kọ́lọ̀ Ẹlẹ́dùmarè kó pèsè gbogbo ìpè tí mò ń retí, kọ́lọ̀ jẹ́ kí fi ayọ̀ dún. Ìwọ náà máa dákẹ́ àdúrà. Àdúrà ọmọ ìmọ̀ gbà lórí òbí ẹ̀. Tí ẹ̀yìn náà máa bẹ lọ́n fún wa, kọ́nà ọ̀la. Pẹ̀lẹ́, má ṣe jẹ̀gbọ́n. Àjọkẹ́jọkà. Ó lọ ìlú èbó. Ó ṣoríire. Asẹ́ni lórí kan ò ní sí ọ lórí. Èmi tí mo ṣẹ́gun sí ní jẹ́, ẹni ẹlẹ́ni ò ní jẹsẹ́ mi. Bẹ́ẹ̀ni ẹlẹ́ni ọba ti ẹ̀jẹ̀ ń bẹ̀. Nítorí pé tí àkùkọ kan tó bá kọ, kìí ṣe kíkọ́ ló wúlò fún ẹni tó ní nìkan. Gbogbo àgbáyé ni ó jèrè ẹ. Àmẹ́mi tí mo bí ọ gángan ń wà jèrè rẹ. Ilẹ̀ fojú sí o, ẹ gbọ̀lùdé láyọ̀ o. Àjọkẹ́jọkà. Ẹ dàbọ̀. Àjọkẹ́. Ọlọ́run, ẹnu mi o. Ó dàbọ̀ Àjọkẹ́. Àjọkẹ́jọkà. Rọra o. Ọmọ àlùbáríkà. Bọ́lọ̀ bá ti fún yàn lọ́mọ tèyìn. Ọlọ́mọ fún alọ́mọ lọ́mọ. Bájọ́ ọmọ lọ́mọ kan ní sí tí èso ọmọ tèyàn. Yóò fi lu ẹsẹ̀ sí ni. Kí n 500 naira ló tó rà. Kí ló ràn lára ọmọ ní Nàìjíríà nísìn? Inú bí ti mú 500 lọ nísìn. Bọ́ bá jẹ́ pé ráìsì ni ọba ara báwọn. Torí náà ló ń jẹ gbogbo wọn. Ráìsì nísìn. Ike kíní sí bí rọ́bà kan báyìí. Tí ẹ máa fún wọn tékèwé kan báyìí. Kékèké 300. Ibòmíì 400. Tó bá jẹ́ jọ̀lọ́ọ̀fù ní 500 wọ́n tà. Ẹ̀yin náà sí bí nǹkan tẹ́yìn ó bù mẹ́ bóyá lójú mẹ́ta lọ 500. Tí ọba wá rà yùn, ibì kan wà lẹ́bi skul wọn tí wọ́n ti máa rí búrẹ́dì 300. Èmi ò tẹ́ mọ̀ bí àwọn ọmọ ilé ti kásá kẹ́ wọn fi wàrà jẹ búrẹ́dì. Nàìjíríà mo ti rírú ẹ̀. Wàrà sóyà tí wọ́n máa dín. Ọmọ mi dé ńjọ́ náà mo ní kí láàdé kí lọ jẹ. Mo ra búrẹ́dì àti wàrà. Búrẹ́dì àti wàrà wọn gbọ́ rí. Tán. Ọlọ́run bá wa torílẹ̀-èdè yóò já àánú orí tí a ṣe o. Yóò fọ̀ báńkì torí bá ti ń wí náà nísìn. Owó ìṣòdo sọ́dọ̀ àwọn kan. Wọn ò sì ṣàánú. Owó ìṣòdo sọ́dọ̀ wọn ò ṣàánú. Baba Rere,
kò ní tó kọ́ ní láì ṣe Ọlọ́run. Bàbá rere o, ìwà rere ló ń kọ́ wa láyé. Ọmọdé àgbà ẹ̀ wá ká gbọ́, bàbá rere kọ́ wa níwà tó dára. Ṣé a bá fẹ́ lágbára bí ọ̀gá, ìwà pẹ̀lẹ́ ní ká máa rí. Bàbá rere o, kọ́ wa níwà, ìwà rere ló ń ṣayé dùn. Bàbá rere o, kọ́ wa níwà, kò jẹ́ ká máa bẹ̀rù rere. Ìwà olè kò dára. Mo ṣe gbàgbé láti máa padà sẹ́yìn. Te subscribe, se like e aleko. Nuwa rere lo ṣe ayé dùn o. Bàbá rere o, kọ́ wa níwà, ìdára rere ló ń ṣayé dùn. Bàbá rere o, kọ́ wa níwà, má jẹ́ ká máa bẹ inú rere. Bàbá rere o, kò ní tó kọ́ ní láì ṣe Ọlọ́run. Bàbá rere